appreciation. Mo dúpẹ́ oníbùọ̀rẹ́ bàbá gbọ́pẹ́ mi. Torí tayọ̀tayọ̀ ni mo fi dórí ètò lónìí. Ètò kí ni àgbàlára? Àgbàlára kí ló máa ń ṣẹlẹ̀ lágbàlá? Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lágbàlá, ṣùgbọ́n èmi Ọlájúmọ̀kẹ́ Akínọlá, èmi ni atọ́kùn ètò àgbàlára. Ẹ máa wò mí lórí amóhùnmáwòrán yìí ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ lórí ètò yìí. Lórí ètò yìí àwọn abala lóríṣiríṣi la ní lórí ètò àgbàlára. Nínú àwọn abala tá a ní náà ní nígbà tiwa the oldies. Nígbà tiwa kí ni ó máa ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ nígbà tiwa? Àwọn bàbá wa, àwọn màmá wa, ó lè yí bá wí o. Nígbà tiwa ayé àwọn orin tẹ́ ń gbọ́ láyé ìgbà tiwa, aṣọ wo lẹ̀ ń lò láyé ìgbà tiwa, bàtà wo lẹ̀ tí ẹ̀ ń wọ̀, irú gèlè wo lẹ̀ ń wé, irú àwọn ìhùwàsí wo ló wà láyé ìgbà tiyín tí ò sí láyé ìsìn mọ́. Àwọn oríṣiríṣi nǹkan làwọn máa gbé yẹ̀wò ní abala nígbà tiwa the oldies. Báwo ṣe máa gbọ́ àwọn orin ayé ìgbà yẹn, àwọn bàbá wa Haruna Ṣọlá ní gbogbo wọn bẹ́ẹ̀ lóríṣiríṣi, Àyìnlá, gbogbo wọn pátá orin wọn àwọn máa tẹ́tí sí. Àwọn eléré orí ìtàgé ìgbàanì náà ní bàbá wọn Ògúndé lóríṣiríṣi láwọn máa mú ọ̀rọ̀ wọn wá nígbà tiwa the oldies. Bákan náà a tún ní abala ìgbàlejò níbí láti máa gbé àwọn òṣèré lóríṣiríṣi, òṣèré olórin ní tàbí òṣèré orí ìtàgé, àwọn máa gbé wọn wá sórí ètò wa lórí ètò àgbàlára, torí pé alára ni wá, oríṣiríṣi àrà la sì máa ń dá lórí ètò yìí. Àwọn àgbà àwọn àlejò wa, àwọn àlejò ńláńlá tẹ́ ò tiẹ̀ tí ọ̀pọ̀ nínú wọn gan sí pẹ́tẹ́ tí rí wọn gbẹ̀yìn nínú àwọn bàbá wa ní àwọn ìyá wa ní ẹ ó máa rí wọn lórí ètò àgbàlára. Bákan náà a tún ní abala ọmọdé gbọ́n àgbà gbọ́n. Kí lọmọdé fi gbọ́n, kí làgbà fi gbọ́n? Àwọn Yorùbá náà pa á lówe, wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ẹ̀fẹ̀. Lórí ètò yìí náà láti máa ṣe abala ọmọdé gbọ́n àgbà gbọ́n. Ibí yìí láti rí pé a kó oríṣiríṣi nǹkan jọ pọ̀ fún àwọn ọmọdé wa. Kí la kó jọ? Inú ẹ̀ á pa àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀. A ní bàbá lágbàlá tó máa bá wọn sọ̀rọ̀, ó máa pàlọ́ fún wọn, á bá wọn sọ̀rọ̀ yànjú nínú abala yìí. Bákan náà láwọn sì fẹ́ kí ẹ̀yin ọmọ wa kẹ́ ẹ máa bá wa sọ̀rọ̀ lórí voice notes. Ẹ tàbá béèrè lọ́wọ́ yín ní Yorùbá, ẹ ó dá wa náà lórí voice notes, ẹ fi fún wa ní ìdáhùn ọ̀rọ̀ tí a bá sọ yìí. Òun ni à ń pè ní abala ọmọdé gbọ́n àgbà gbọ́n. Àwọn ọmọ wa wọ́n máa tù wọ́n máa bá a sọ̀rọ̀, wọ́n á ṣe fídíò calls wọn, wọ́n á kí oríkì ìlú wọn ní, wọ́n á kí oríkì bàbá ní àbí tí ìyá, wọ́n á sọ oríṣiríṣi nǹkan fún wa. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lóde òní ni ò ti ẹ̀gbọ́n Yorùbá mọ́ ni wọ́n mọ Yorùbá sọ. Ṣùgbọ́n nínú ìpè yìí láti máa béèrè oríṣiríṣi ìbéèrè nínú àlọ́ àpamọ̀, a máa béèrè ìbéèrè lọ́wọ́ wọn kó fún wa lésì. Ọmọ tó bá wá ti ń perégedé jùlọ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tó fún wa ní àwọn ìdáhùn tó dára tó yìí, àwọn ọmọ ìyá máa play voice note wọn lórí ètò yìí àti fídíò wọn a máa play ẹ̀. Lẹ́yìn èyí a máa tún máa ṣe àfihàn ọmọ tó bá perégedé jù, á gbé wọn wá sórí ètò láti wá bá wa jọ ṣe ètò, wá bá èmi Debbie J ṣètò lórí àgbàlára. Bákan náà níbi abala the oldies wa, àwọn àgbàlagbà wa náà máa ṣe voice note o. Bákan náà wọ́n á máa sọ fún wa àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú àwọn orin àtijọ́ yẹn lóríṣiríṣi a máa wà níbẹ̀. Ẹni pé ètò yìí ètò tó kún gidi ni, ó kún fún oríṣiríṣi nǹkan tá a jọ fi gbádùn ara wa, tá a kọ́ wa lẹ́kọ̀ọ́, tá a fún wa ní ìmọ̀, a ó jọ bára wa rẹ́rìn, a ó jọ jó, a ó jọ yọ̀. Ẹni pé gbà tí mo wọlé lẹ́ẹ̀kan, orin bàbá wa Sọ̀ní Adé ni mo fi wọlé tí mo bẹ̀rẹ̀ sí ní jó sí báyìí gẹ́gẹ́ láṣejọ máa jó lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin yan ẹ kú ojú lọ́nà ètò àgbàlára. Debbie J ń pọ̀ lójú ìwòran yìí o láìpẹ́ láì jìnnà.